Abímbọ́lá ló rán mi sí ọ o. Ó ní nǹkan rẹ̀ òun tó ń sọjọ́ ìbí lónìí. Tolúlọpẹ́ ọmọ Akínbayọ̀ mọ́dún rẹ̀ lọ́dún. Èkó ló mọ́dún tiẹ̀ lálárèrè gẹ́gẹ́ bòjò láti mọ́dún tiẹ̀ nínú àpà. Bàbá Yọ̀mídé ọ̀rẹ́ rẹ̀ ní kí ọ ní gbèjègbèjọ. Ó ní ìṣe ọ̀pẹ̀lẹ̀ olólùbásọ̀rọ̀ òun ni ọ́, olọ́rẹ̀ òun ni ọ́. Ó ní ó ṣe iyebíye sóhun gẹ́gẹ́ bójú ti ṣe iyebíye sórí. Ayé ò mọ̀mọ̀mọ̀ níjàlè kọ́ pé wọ́n ní àṣìta ọba òní bá ọ. Ọlọ́run ọba òní pa ọ́ lẹ́kún. Abímbọ́lá ní kí ọ délédélé. Ó ní kí ọ délé bàbá àti yeye tó bí ọlọ́mọ. Ilé igbó ní ṣe lé bàbá àti ìyá rẹ̀. Bàbá rẹ̀ ọmọlé balógun yeye tó bí ọlọ́mọ ọmọlé ajíbẹ́ṣin. Ọmọ làkàlẹ̀ nìyàn. Ọmọ arépopo ń da ní ìbòkun jálumi. Ìwọ lọmọ Báṣọ̀run ọkọ mi ọ̀rẹ́ gbìjì. Ọkọ mi ọ̀ràn bọ lábàtà. Ọkọ mi ẹran bọ lèésùn gbogbo ẹran tó bá wọlé bàbá àti yeye tó bí ọlọ́mọdé ẹran lọ́ba lọ́ba. Ọkọ mi kíni káfọ́ ó dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀. Ọkọ mi mọ̀dọ̀ tàná. Okú ọjọ́ kejì kíkan ní nǹkan. Ẹ̀lẹ́ ọjọ́ kejì wọn a sì máa sì kà sọ. Ọkọ mi dọ́kọ lójú àgbàrá. Ọkọ mi fẹ̀sọ̀ ṣe kíyanrìn má bàa dà sí. Ọkọ mi ò dọ́kọ lójú àgbàrá mọ́. Ó dinú pálọ̀ tí ń jò gègé. Ayé ló ń fẹ́ ọmọ adọ́kọ níbi igi owó gbé so. Tolúlọpẹ́ ọmọ Akínbayọ̀ ìwọ ni mò ń ké sí. Má gbọ́ mi ní gbèjègbèjọ. Mo lónìí kánjú kún ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ra òòṣà. Ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ àmọ́ rí ọlọ́dọọdún. Ó ní fèyí ṣàṣe mọ́. Bọ́bá wá ń bí ọ pé ta ní kọrin ẹ̀sà sí ọ létí. Máa bá wí fún wọn pé mi làrí àgà lọ bábìrin èdè. Mo ní ó kú ọdún ó kú àṣeyẹ. Àṣeyí ṣẹ̀mí o.